Emi abasi ologun ka. To longo sogun ka ma to so le ani da horo. E mo pe koko legun yan. Chuku legun agbado. Ka soro ka ba be ni yo me niyan. Awa ki hira ti oba lo ma nu. E lo download Prince FM Radio lori Google Play Store. E to won ka mama o be ye o buye ri o dele o doko. Eyen to wo ke mo pe rere l'Oluwa.